má ṣe kọjá mi. Jésù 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 ọmọ Ọlọ́run gbọ́ àdúrà mi, má ṣe kọjá mi. Jésù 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 ọmọ Ọlọ́run gbọ́. Bíbélì kan sọ pé láàárín àwọn ènìyàn mi ni àwọn ènìyàn ẹ̀ka wà. Lọ má jẹ́ kó gun ayé borí wa. Tá a bá ṣe yà láwọ̀ kí ẹ máa ṣe yà yà sẹ̀sẹ̀. Torí ṣọ́ọ̀ṣì gan ní ìsìn èṣù tún bu ọdún ìjọ àwọn alàgbà náà nìsín à ń dẹra wá kiri ni. Gbọ́dọ̀ máa ṣàánú. Orí àga wàásù wọ́n pa ẹ̀dá Joshua sí. Dáyàwó SOGBERI lólórí àwo.